ọmọ ìyá Àdùnní ọmọ ìyá Àdùnní o kíkú má pa ọmọ ìyá mi ọmọ ìyá Àdùnní o. báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí Olúwa ní. báyìí là ń ṣe o báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí Emmanuel. gèlè yìí kò sùn kàkà yìí kò dò kórì ẹ wọ́n máa kọ́re. gèlè yìí kò sùn ọ̀la nìyí kàkà yìí kò dò kórì ẹ wọ́n máa kọ́re. Olúwa ní òkú ọdún o ọmọ Ramoni òkú ọdún o sì kú àṣeyẹ. ọmọ Múlíkà tó ní fọdún èyí sópin kọ́lọ̀ ń tẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀ iwájú tó kọjú sí ó dáa ẹ̀yìn tó fi sílẹ̀ onídàárú lágbára Ọlọ́run ọba. ọmọ wọn ní Ìrágbérí òkú ọdún o òkú ọdún o sì kú àṣeyẹ. ẹ̀gbọ́n Àjíkẹ́ bí wọ́n náà ni mò ń kí i o ọdọọdún lóró gbogbo orí ọdọọdún lẹ́wọ̀ àní ọdọọdún lọ́mọrẹ́ òbí ìran onídájí sùn onídájí ké o ìṣẹ̀dá rẹ̀ onígbà bọ́dé o ti wá sọdún èyí òwú ni ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú aláfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. ikú ní bá ń bẹ lòdì àyà fún wọn àrùn níbẹ̀ lòdì àyà fún wọn ìbànújẹ́ ní bá ń bẹ lòdì Emmanuel àyà fún ọ lágbára Ọlọ́run ọba. àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún o àṣọrọmọ́rò mo láṣọrọmọ́rò ní ṣàwọ̀ àṣọrọmọ́rò oríire òní burú ìṣẹ̀dá rẹ̀ òní gbà bọ́dé ikú ọmọ níjà ọgbà lọ́wọ́ wa. Àjíkẹ́ ló ní wọn mọ̀ kí ọ bí ológun ẹrú o olókun ọdún ló sì kú àṣeyẹ olókun ọmọ ìyálé gidi gan ọlọ́mọ ní fọdún èyí sópin ó ní bọ́délé ó ní bọ́délé àwọn bàbá ẹ̀yìn ọmọ wọn ní Ìrágbérí mọ́ gbọ́ o à ń gbérí ọ̀gá o ọmọ sọ̀rọ̀ ọmọ àṣẹwà mọ́júlé kókó ṣòun náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ pèsè dèmí wọn yà lábọ̀ ọmọ apọ́nmọlété bí èkúrú ẹ̀wẹ́ ọmọ dúró nídìí àdó ọmọ agbálẹ̀ mọ́gùn sànà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ aládòmọ́ gbọ́ ọmọ akin bọ́jọ́ bá kárí o kẹ́ni mọ́nìdé à ń gbèrí bọ́ọ̀rùn bá rẹ̀ dòdò kẹ́ni mọ́nìdé bàbá tẹ̀yìn nínú ilé àwọn bàbá rẹ̀ ni. wọ́n á fún ni ní jẹ̀dọ̀jẹ̀dọ̀ wọ́n á fún ni ní kùmọ̀ lórun ọmọ àrá pa mí o ọmọ àrá là mí àrá ní gbégbàyùn lọ́jà nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Olúmọ́lá mọ̀rọ́ kẹsẹ̀ o mo gbégbá wọn nínú ilé àwọn bàbá rẹ̀ ìwọ bùjọmi lójú ọlọ́jọ́ ń sọ ó ọlọ́jọ́ mọ̀sánmọ́ o kí la mú para tirẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ abẹ́wẹ́ nínú ewé o ọmọ pàkúrẹ́ tí a yan ọmọ eléwé sùsùsù lẹ́yìn òkè náà kí wọ́n nu ilé àwọn bàbá tẹ̀yìn òkú ọdún o Emmanuel ọmọ ní fọdún èyí sópin ara pápá lábẹ́ tó ibi kìjàkìjà lábẹ́ ṣí òjòjò ní sọ́wọ́ kọ́mọ́lé náà jà kókókó lárọ̀ tálẹ̀ ọmọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ wọ́n sì mọ bẹ́ẹ̀ náwó ó ti wá sọdún èyí òwú ni ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú aláfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Àjíkẹ́ ló ní wọ́n mọ̀ kí ọ méje mẹ́jọ àbúrò rẹ̀ mọ rírì rẹ̀ olóko ọdún ó ní kó mọ̀ níjà ọgbà lọ́wọ́ wa ó ní happy birthday to you o Olúwa ní ìtì sọjọ́ bí lórí mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé ọmọ Ramon ó mọ ní fọdún èyí sópin o. ọkọ̀ yìí kò dò kórí ẹ má má kọ́re.